Radio News Update. In the news this evening, the lawmaker representing Ikeja Federal Constituency, James Faleke, has picked up the All Progressives Congress expression of interest and nomination forms on behalf of President Bola Tinubu ahead of the 2027 presidential election. The APC National Organizing Secretary Sulaiman Agogo on Tuesday in Abuja declared the process open and presented the expression of interest and nomination forms to Faleke, who also serves as the founder of the Tinubu support groups. Faleke's connection and payment for the forms valued at 100 million naira on behalf of the president formally signal the commencement of Tinubu's bid for re-election. The Independent National Electoral Commission has scheduled the presidential and National Assembly elections for Saturday, January 16, 2027, while governorship and state houses of assembly elections will hold on Saturday, February 6, 2027. Meanwhile, the lawmaker representing Ogun West Senatorial District, Senator Solomon Adiola, popularly known as Yayi, has picked up the 50 million naira All Progressives Congress governorship nomination forms for the 2027 Ogun State election. The newsmen report that the forms were obtained on his behalf, signaling his entry into the race for the state top seat. The APC National Organizing Secretary Sulaiman Agogo on Tuesday in Abuja declared the process open and presented the expression of interest and nomination forms to Adiola's prosy. To be recalled that the Independent National Electoral Commission has scheduled the presidential and National Assembly elections for Saturday, January 16, 2027. In the meantime, an Ekiti State High Court Ado Ekiti Division Monday sentenced 3 persons to 97 years imprisonment without options of fine for kidnapping, armed robbery, and unlawful possession of offensive weapons. They are Augustine Agbogbo, sentenced to 40 years, Adeni Yolamlekan to spend 25 years in jail, and Adema Gabriel, jailed for 32 years. The court, however, discharged and acquitted 3 persons, Ogungbemi Gbenga, Monday Rakia, and Hussaini Mutairu for failure of the prosecution to prove any of the alleged offenses of conspiracy, kidnapping, armed robbery, and unlawful possession of offensive weapons, among others. On the foreign scene, a woman whose body was discovered in France more than 20 years ago has been identified by police and a suspect in a murder arrested. Hakima Bokures is the 5th woman to be named through an international police campaign called Operation Identify Me, which was launched in 2023. A mutilated body was discovered in a concealed water boat in northeastern France in January 2005, but police were unable to identify her. An interesting water sport. The Super Falcons of Nigeria will discover their opponent in the qualifier for the 2028 Los Angeles Olympic Games Women's Football Tournament this week. CAF announced on Tuesday that the draw for African qualifying phase will be held at the headquarters in Cairo, Egypt on Wednesday.
The draw ceremony will be streamed live on CAF TV from 12 noon. 35 national teams, including Super Falcons, will be involved in the qualifiers. And hence, Carnival Radio News Update. Thank you very much for listening. You could download Carnival Media app from Google Play Store and Apple iOS. You can also check out our website at www.carnivalmedia.ng. My name remains Joseph Oyokola. Good evening, and please do well to enjoy the rest of your day. The best songs on the radio. This is my only favorite station. Carnival Radio. Enjoyment unlimited. Fún àwọn ètò tó gbámúsé, orin àsìkò, eré ìdárayá, ọ̀rọ̀ ìsítí, àwọn ètò tó dọ́sọ̀ àti àwọn ọ̀kan ọ̀jọ̀kan ètò tó lè ṣàwùjọ wa láǹfààní. Carnival Radio ní kẹ́ ẹ máa gbọ́. Wòs lọ́dọ̀ tiwa ọjọ́ gbogbo bí ọdún. Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sétí gbọ̀yìn láti Carnival Radio. Joseph Oyekola lóníròyìn yín fún ti ìrọ̀lẹ́ tòní. Nínú àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ òní, aṣòfin eléyìí tó ń sojú fún ẹkùn ìdìbò Ìkẹjà nílé ìjọba James Faleke ni ó ti gba fọ́ọ̀mù ẹgbẹ́ òṣèlú APC ìyẹn ti fi èròǹgbà hàn àti láti díje dupò ààrẹ eléyìí tó dẹ̀ gbà fún ààrẹ Bọ́lá Tinubu ṣáájú ètò ìdìbò àpapọ̀ tó máa wáyé lọ́dún 2027. Ẹni tí ń ṣe akọ̀wé fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún Sulaiman Agogo lónìí nílùú Àbújá ló jẹ́ kọ́rọ̀ ìdí mímọ̀ ò lólẹ̀ kéde wípé ní báyìí o wọ́n ti láǹfààní láti fi èròǹgbà wọn hàn àti láti tẹ̀síwájú lórí ètò ìdìbò náà. Níbẹ̀ náà ti fi fọ́ọ̀mù ọ̀hún lé Faleke lọ́wọ́ o eléyìí tó dẹ̀ tó ń ṣe alákòóso ìyún ẹgbẹ́ kan eléyìí tó ń ṣàtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Tinubu. Faleke ló wá ṣe bẹ́ẹ̀ gba fọ́ọ̀mù ọ̀hún eléyìí tó dẹ̀ san owó eléyìí tó ń lọ bí $100 mílíọ̀nù ìyún fún ààrẹ Bọ́lá Tinubu tó dẹ̀ tọwọ́ bọ̀wé láti lè jẹ́ kí ààrẹ Bọ́lá kó díje dupò ààrẹ fún sáà kejì. Tí ẹ bá gbàgbé, àjọ olómìnira tó ń ṣe kò kárí ètò ìdìbò nílẹ̀ wa Nàìjíríà INEC nínú jẹ́ kó di mímọ̀ o wípé ètò ìdìbò sípò ààrẹ àti sílé ìgbìmọ̀ asòfin Nàìjíríà ìyẹn ló máa wáyé lọ́jọ́ àbámẹ́ta ọjọ́ 16 oṣù kínní ọdún 2027 nígbàtí ètò ìdìbò sípò gómìnà àti ilé asòfin ìpínlẹ̀ tí ìyẹn máa wáyé ìyẹn lọ́jọ́ àbámẹ́ta ọjọ́ 6 oṣù kejì ọdún 2027. Wàyó aṣòfin tí ó ń ṣojú fún ẹkùn àríwá ní ìpínlẹ̀ Ògùn nílé asòfin Nàìjíríà Sẹ́nitọ̀ Solomon Adéọlá èyí tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Yayi ní ó ti ṣe bẹ́ẹ̀ o gba fọ́ọ̀mù ẹgbẹ́ òṣèlú APC léyìí tó ń lọ bí mílíọ̀nù lọ́nà 50 èèyàn láti díje dupò gómìnà ṣáájú ètò ìdìbò sípò gómìnà tó máa wáyé lọ́dún 2027 ní ìpínlẹ̀ Ògùn. Àwọn olóyìn jẹ́ kó di mímọ̀ wípé níṣe ni wọ́n gba fọ́ọ̀mù ọ̀hún lórúkọ rẹ̀ o eléyìí tó dẹ̀ ń tọ́ka sí ìgbáradì láti díje dupò gómìnà náà o. Ẹni tí ń ṣe akọ̀wé àpapọ̀ fẹ́gbẹ́ òṣèlú APC Sulaiman Agogo lónìí ló jẹ́ kó di mímọ̀ tó dẹ̀ kéde báyìí wípé níṣe ni Yayi ti láǹfààní àti fi èròǹgbà rẹ̀ hàn o lọ́dẹ̀ ti tẹ̀síwájú lórí ètò ìdìbò tó máa wáyé ọ̀hún. Ní báyìí
ilé-ẹjọ́ gíga kan ní ìpínlẹ̀ Èkìtì eléyìí tẹkùn Adó Èkìtì gangan ló ti ṣe bẹ́ẹ̀ o rán àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ sí ẹ̀wọ̀n ọdún 17 eléyìí tó dé fún wọn ní èròǹgbà àti ìpín kejì fún ẹ̀sùn wípé wọ́n ẹ̀sùn ìjínigbé ìjígunjalè àti níní àwọn nǹkan jagun lọ́nà tí kò bá òfin mu. Àwọn wọ̀nyí ni Augustine Agbogbo èyí tí wọ́n rán lọ sí ẹ̀wọ̀n 40 ọdún o Adéníyì Ọlámilékan náà ní kó lọ lo ẹ̀wọ̀n ọdún 25. Bẹ́ẹ̀ ni Adébọ́lá Gabriel ni wọ́n dá ẹjọ́ ẹ̀wọ̀n ọdún 22 fóun o. Ilé-ẹjọ́ òun ló wá ṣe bẹ́ẹ̀ o ló yọ̀ǹda àwọn mẹ́ta mìíràn ló dẹ̀ ní ká máa lọ wípé wọn ò jẹ̀bi ẹ̀sùn o. ìyẹn Ògúngbèmí Gbénga, Monday Rakiya àti Hosseini Mutairu. Eléyìí jẹ́ kó di mímọ̀ wípé àwọn tó fi ẹ̀sùn kàn wọ́n ní wò láǹfààní láti lè fi ẹ̀rí tó dájú múlẹ̀ o lórí ẹ̀sùn tán fi kàn wọ́n tó ní ṣe pẹ̀lú ìpàdé àpòpọ̀ ìjínigbé ìjígunjalè àti níní ohun kan jagun lọ́nà tí ò bá òfin mu. Àwọn olùjẹ́jọ́ mẹ́fẹ̀ẹ̀fà yìí ni ó fojú wọn hàn dé níwájú onídàájọ́ Adéníyì Fámilónìí ìyún lọ́jọ́ 11 oṣù kẹjọ ọdún 2020 o lẹ́yìn tó ń jẹ́jọ́ ẹlẹ́sùn 6 ọ̀tọ̀ọ̀tọ̀ tó ní í ṣe pẹ̀lú ìpàdé àpòpọ̀ ìjínigbé ìjígunjalè níní nǹkan jagun lọ́nà tí ò tọ́ àti àwọn ẹ̀sùn mìíràn. Kọ́ni jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ ti tòní. Ẹ lè darapọ̀ mọ́ lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Carnival Media àti lójú òpó ayélujára wa www.carnivalmedia.ng. Bí orílẹ̀-èdè Nàìjíríà bá máa dára ọwọ́ èmi àti ẹ̀yin lójó wa o jẹ́ ká máa gbé pọ̀ nínú ìfẹ́ ayọ̀ àti ìṣọ̀kan. Ọ̀rọ̀ yìí ló ń wá láti Carnival Radio kí ní àṣálẹ́ tí ó dára o.